mi ò ní ìdásí bí gbogbo kan tí Kẹ́ni ṣe fún mi náà kò jẹ́ kí n gbé mọ́tò yẹn. Kẹ́ni ò jẹ́ kó gbé mọ́tò kúrò rẹ̀. Ṣé ẹ tún ti bẹ̀rẹ̀ wàhálà yìí? Ní o ṣe ẹ tún ti bẹ̀rẹ̀ wàhálà yìí kò jẹ́ kí wọ́n gbé mọ́tò kúrò lé so o wá láti odidi ilé o wá fẹjọ́ sùn mí ní stọ̀. Kí ló ṣe èèyàn ọmọ yìí ló ṣe fẹ́ pa mí ni? I'm sick and tired of your pranks please. Mo ní wá sọ fún yín ẹ má ní pé mi ò sọ fún yín o tó bá yẹ ṣe máa ní mo ti bẹ̀rẹ̀ máa fọ́ orí ẹ̀ mo tó wá sọ fún yín o. Èèyàn ọmọ ìfẹ́ pa mí ni kí ló dé kí ni mo ṣe fẹ́ kí ó lè pẹ̀pẹ̀ pa mí. Mọ́ mi ò tiẹ̀ dà bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n tí wàá ṣàlàyé fún yín. Wọ́n mi ṣe yín kan tí táwọn ṣe mọ́tò tó wú mi láti gbé jáde gan ni táwọn sọ pé ó fẹ́ gbé jáde tí bá dẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ mọ máa ṣáì táìwò. Ṣé bí mọ́tò pọ̀ nínú compound yẹn torí olóò ìwọ lè gbé kókó náà gbé kan tó bá dẹ̀ dọ̀ máa wá dé ẹ̀ẹ́dẹ̀ tún switch ṣé ẹ pa wọ́n lè ti pọ̀ jù o wọ́n lè ti pọ̀ jù fún mi o ṣé wọ́n pa mí ní kí ló dé. Sórí ìwọ ti ọmọ pé mi ò kí ń sọ̀rọ̀ ṣé o pé mi ò ń sọ̀rọ̀ mi ò kí ń pariwo máa fọ́ orí ẹ̀ mo kàn máa fọ́ orí ẹ̀ dànù ni mi ò kí ń sọ̀rọ̀ o. Wàá fọ́ orí tèmi ó yá jẹ́ ká jọ máa fọ́ orí ara wa ń sìn. Nínú ṣọ́ọ̀bù tèmi ó yá ẹ̀mí dìde fún mi ṣé wọ́n yìí ẹ ṣá ẹni ṣe ní ẹ̀ kí ló ṣe Táíwò níṣó ẹ ṣá níṣó